dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ọ sí. Fi dúpẹ́ lọ́wọ́ adániwáyé. Kí ló fò oníṣòwò? Fi dúpẹ́ lọ́wọ́ adániwáyé. Alámọ̀kẹ́ mo tún dé o. Èmi lọ máa búrú mẹ́fà yábọ̀ gbẹ̀dọ̀. Ẹ̀ta gbérí kege, èjì mú kùkù rodò. Èyí ní láre rírìn Ẹdẹ́bòrò dẹ́ṣẹ̀ mo tún dé. Ọlọ́dún iní mọ̀dúrà lọ́dún o. Bóyin ti mọ̀ tirẹ̀ nínú afárá. Káfẹ́ mojo mọ̀ tirẹ̀ nísà. Kẹ́kọ̀ọ́ pàápàá mọ̀ tirẹ̀ nínú ewé ìran. Mo dúpẹ́ Olúwa ọmọ Awópẹ̀tù ìlọ́rọ̀ mi wá bí o. Ọmọ oyè Ìgbàtà nílàwẹ̀ ìlọ́bẹ̀ mi lọ́wẹ̀. Ó ní Alámọ̀kẹ́. Òní ọjọ́ ìkẹrìnlá oṣù kẹfà ọdún ìníṣàyájọ́ ọjọ́ tí mo délé ayé. Ó ní wò lóhun méjì tí mo fẹ́ ṣe ní tòní o. Bí kò ṣe pé kí n mọ̀ fi ìbọn Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Ó ní mo dúpẹ́ fún ìwàláàyè mi àtàwọn ọmọ mi. Ó ní àdàgbà má pààrọ̀ oyè ní Ọlọ́run tó dá mi sí jẹ́ o. Ọlọ́run tí kì í yí padà rárá. Ọlọ́run kan láéláé. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la, ọ̀kan títí ayé. Títí ayé ẹni pẹ̀kun. Ẹlẹ́tì ìgbàròyé. Alátìlẹ́yìn. Ọba táànù rẹ̀ dúró láéláé. Ọba aládé àlàáfíà ni. Òun ló ní gbogbo ọpẹ́. Mo dúpẹ́ Olúwa mo gbọ́ bí mo ti ń wí o. Ọmọ Awópẹ̀tù mo fi gègé lọ́rọ̀ ẹnu mi. Mo fẹ́ ṣe wéré. Mo fẹ́ rẹ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Torí wọn ló lò ní. Mo ń dágọ̀ ọ̀jọ̀gọ̀jọ̀ Ọlọ́run ló fún ọ lẹ́nu ọpẹ́. Ààyè nílàwọ̀ Èkìtì níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ oyè Ìgbàtà. Ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó má kúrò sọ́jà. Òwí kò nájà nájà kan bomi alura. Ọmọ ajísùn ajírẹ̀ ni. Ajífọ́ ọjọ́ gbogbo dára bí èmi. Ọmọ olóríire ìdádé. Ọmọ alágbàlá àdéwúre. Ọmọ akáṣọ sọ́rùn mi gbàgbọ́ rẹ̀ ni. Ọmọ ajíbólú gbàlà sọ̀rọ̀. Ọmọ aláàgọ́ àjínú gbìnrin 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 ní ṣọ́ọ̀ṣì. Ó pàgbò ṣọ̀ṣẹ̀ ó mú màlúù ṣọdún ìgbàgbọ́. Ọmọ alébàtàkẹ́ irọ́ kálọ kábọ̀ lùgbìmọ̀ rù sí òwúrọ̀. Ọdún èyí ò wá ní jáṣe mọ́ fún ọ lórúkọ Jésù Kristi ọba. Mo dúpẹ́ Olúwa ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olóore mi pátápátá o. Torí bàbá ṣe ni lóore ọpẹ́ ìlà àdá. Àdúpẹ́ ọ̀rẹ́ bí ọlọ́ṣà tó kọ́ ní lọ́rùn lọ ni. Ó ní mo dúpẹ́ ṣe. Torí igi kan ò lè dágbọ́ ṣe. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ rìnrìn àjò ọ̀hún débi tí mo dé dúró. Ẹ ò mọ̀ ní dáṣàyé ẹ̀yìn. Mo dúpẹ́ Olúwa nílá kọ̀ọ̀kan náà. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi tó ṣètọ́jú mi láti kékeré. Torí kò sí bọ́dọ̀ tí lè fẹ́ kógun tó. Tí kò ní lórísun nínú ayé mi. Ìyá mi àìná òrósùrò ọ̀la onígùdá ìbí. Àjìnáwó ara. Ẹni abẹ́bẹ́bẹ́ kò tó ṣẹ̀ṣọ́. Àjíjẹ ẹran tó tóbi. Ó lẹ́kọ̀ọ́ oníkóló. Ó lẹ́gùn gbàgbà níṣàsù. Ó ládì ìyẹn lábà. Mo dúpẹ́ Olúwa ní Alámọ̀kẹ́. Máa dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi. Torí bí kò bá sí ṣu kí làbá mọ̀ pé níyàn. Bí kò bá sí ta àwọn òbí mi. Ta ni ìbáṣọlọ́kọ̀ mi wá sínú ayé mi. Ó ní báńkì bàbá mi. Dr. Awópẹ̀tù. Ọmọ oyè Ìgbàtà. Ní ààyè ní ìlàwọ̀ Èkìtì. Ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó má kúrò sọ́jà. Òwí kò nájà nájà. Kàn nájà nájà. Kàn nájà nájà kan bomi alura. Ọ̀rí lọ́tún. Ọmọ àlùfọ́ lọ́sì. Kẹjọ mú méjì méjì bọ́kọ́. Ọmọ ọmọlẹ̀ kan tù kòkò dírí bọ̀. Ọ̀rí ni mo yá lúlé aláwẹ̀. Mo dúpẹ́ Olúwa ní ìyá mi bọ́sẹ̀ dé Ọláyínká. Ọmọ bàbá James Òròkò ní Ìkẹrẹ́ Èkìtì. Kíbe fún ànọ́ra ọmọ bá wàrà Ìjẹ̀ṣà. Ọmọọba ilé ẹja ìdádé orí. Tòórà ní dàdòdó. Ó bẹ̀ẹ̀ fún Ìjẹ̀ṣà kéré mọ́ lòmúrìn. Ògbèrè gbọ́dọ̀ tó mọ́ bẹ̀ẹ̀ fún l'Ìjẹ̀ṣà. Ó ní ìyá mi kọ́ pọ̀ o. Ọmọ ní dàgbà ìyá. Ọjọ́ alẹ́ rẹ̀ kò ní dìrédèrèdè. Abiyamọ tó mọ̀ kẹ́ ọmọ. Mo dúpẹ́ Olúwa tún ní Alámọ̀kẹ́ o. Bá ń ṣọpẹ́ lọ́wọ́ àwọn ìní Olúwa tọ́jà ni wáyé fi ṣe kẹ́ mi nílé ayé mi. Ó ní àwọn ọmọ.
láti ṣọpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Bàbá ìlọlọ́run ọba fi ṣe fún mi nínú ayé mi. Àjàyí ọmọ Ẹgbẹ́jọdá mo gbọ́ bí mo ti ń wí o. Àjàyí ògidì olú. Olólò ní kànga àdìkan. Òbómi oṣù wẹ́dà. A ní Àjàyí gbàgbàgbà tí ò lè gbà tán. Tẹ̀bí gúnugún ní gbòlúwa rẹ̀. Àbúrò rẹ̀ mo dúpẹ́ olúwa ìlónìí kì í ọdẹlẹ́ àwọn bàbá rẹ̀. Ọmọ olójúlé nílá o. Ọmọ àtẹ̀lé ọba bí ọba. Ọmọ ẹlẹ́pàá ìṣojú dòdò ròlúgbò èkó. Èkó odò gbèkè irókì bàbá gbàmílà. Ọmọ amórí ẹ̀padọ́lẹ̀ kó òjò bọ́fọ́. Ọmọ amórí ẹ̀padọ́lẹ̀ kó òjò wùrùwùrù arọ̀. Tẹ̀bí nílé àwọn bàbá rẹ̀ ni. Mo dúpẹ́ olúwa ní alátìlẹ́yìn òun. Ìlọlọ́run ọba fi ìwọ àtayá rẹ̀. Fún mi lọ́lá ọmọ ògùn ṣe é mi. Ọmọ gbàsúgbà ṣe. Ọmọ gbàsúgbà sì kẹ́yìn ṣọ́bùnrin hàn lọ́yìn. Ikíbi gbàlẹ́rì ògiri mọ́dákúndẹ́gbẹ́nu. Ọmọ sẹ́ni fi padókè gbèsàyà àjò kólẹ̀. Ọmọ amábẹ́rẹ́ gúnyán. Kí ìdógbèrin pé máa ya àbúṣu jẹ. Ọmọ olúgbé òmè kíre ọ̀rọ̀ gidigidi. Ó ní alátìlẹ́yìn òun iná lọ́rọ̀ ọba fi yí ṣe nílé ayé mi. Ọlọ́run ọmọ níyọ̀wọ́ ọlọ́rọ̀ ẹ̀yìn lórúkọ lọ́rùn ọba. Òní pín yín níyà láìròtẹ́lẹ̀ lórúkọ Jésù Kristi ọba. Mo dúpẹ́ olúwa tún ní kí n ṣe wẹ́rẹ́ o. Ó ní ìtẹ̀kọ̀ létí. Ó ní ìkọjá sóńdó ẹ̀gì. Kí n bá òun ṣọpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n òun. Ẹni yìí Felix ọmọ Akínrọ́lámù. Ẹ̀kímògún ìyá àjámà. Ọmọ amúlà àbẹ̀jì sójúṣe ìyá ọmọ amáàgó dẹ́mú mi. Òǹdó ò gbọ́dọ̀ jẹ́wé ìran. Wọ́n ò sì gbọ́dọ̀ wá gbogbo rẹ̀. Ọmọ arẹ́yìn jàjà ògún. Bẹ́ẹ̀ ti ẹlẹ́ẹ̀dí jàjà mọ́. Ọ̀jàjánu ọmọ pé yí gbọ́dọ̀ la. Ọmọ Akínrọ́lámù. Aṣọ yìí rẹ̀ ọmọ nípa àyà lórúkọ lọ́rùn ọba. Mo dúpẹ́ olúwa ní alámọ̀ọ́kẹ́. Bá ń ṣọpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ayọ̀ ọmọ wọn nílọrin àfọ̀já dúdú juyọ̀ tó fi London ṣe bùgbé. Ẹ̀gbọ́n mi ọlọ́niyọ̀ ọmọ wọn nílàwọ̀ Èkìtì. Màmá olódòdó aya Olútóyè ó ní ẹ̀ṣẹ̀ mo dúpẹ́. Ó ní bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn àbúrò bàbá mi. John Awópẹ̀tù òun Kíkẹ́ lọ́mọ Adébáyọ̀. Ó ní àdùrú bá wáyé ni wọ́n. Ọlọ́jọ́ ìbí òní ní alámọ̀ọ́kẹ́ o. Bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá ìbejì ẹdúnjọ bí ọba ọmọ. Ọmọ wọn nílọrin ìlú tí kò léegun ẹ̀ṣìlẹ̀ eégún wọn. London ni ló fi ṣe bùgbé. Ẹ ó kórè oko délé lórúkọ lọ́rùn ọba. Ó ní bá ń ṣọpẹ́ o.
mọ́ṣù